Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge to eyan ra mi nile ilu pokeno ni awa ni bibayi ni bi ti won tin se ayeye odun kan lori ite fun oba Deniyi bakan na lo ni arigbo wi pe odidi ojo aje ni won ti bere si ni se aye odun ni ilu ipokia lati fi sami si odun kan bakan na oba Deniyi tun se ayojo ibi won ni ojo toni ni ilu ipokia ta ba wo dada ari pe asa ti se won ko iti ku awon lomi tutun ru omi kaakiri ati nafani lati ba won ni gbolowo oro oni osupa yo ma korin loni yin bakan na atun ni baba wa to ko ah mi ti fe ja yin si mi fe da yin si mo fe ka just so you feed na ke to wa lo pade baba wa sashina peter nitori ko won ti de ajinrere bo bakan na won si nkanrin sugbon eran yin e ri pe won fe fi se ayeye loni yin ni odun kan lori ite oba Adeniyi be won mo ma je asun yon ma gbadun ara won ati ni afani lati ba won mo are mo ba ati ni afani lati ba won soro atun ma ni afani lati ba olori oba soro bebe lo lowo lowo ni ilu pokia nitori gbogbo awon ajasan eran gbogbo e lori feed gan bebe sin lo ni a mo mo fi lati kon ni Kilarigbo TV oruko mi oyipada temi ta mo na Bolade lemi je asa ti se otiku ni ile orilede Nigeria e ma ba wa lo ẹyin temi akudede woyo oruko mi o yi pada ibeyin na ti mo mi ayondo ti Emmanuel oruko mi fun gbogbo eyin ololufe mi to je pe won ti ti oruko mi se interview fun yin ten fail ayondo tun ni o Emmanuel ayo ka gangan loruko ire mi egbona tori kini mo fi de ipokia tori oba wa oba tuntun sola olani eyan ni won o invitation won le mi koko fi lo si ilu oyinbo ni jo kini ni day 1 abia award eyan ni o won wa wa lu won e ri pe ti eyan ba ni ki won wo sakun eyan yi ni won fi n joye laarin won wa lo to si odi dodo ko wa ilu ipokia yi ko wa tun se eyan yi ni o olorun eleda n gbo eyan yi ni sola olaniyan ti mo fi gbogbo towotowo se kabiyesi fun won pe ala oni ni won won ni fomodi won ni fayadi eni eleni oni gbase won se bi won se wa joye yi ni agbala olorun ani ku owo omo alaafia emi gigun la se imare e tun wa wo odidi iyalode isima wa kan wa tele mi wa e ri pe ki se kekere e wo won awon re o e ka so e ku se iru ayeye bayi ko se nkan ta ni wa nitori kabiyesi wa laye luwa oba onipokia ofipokia eni ni won pe odun kan lori ite baba won tori e la se wa tori eyan ni won oye yen o to si won gan ni won de lo pe igba odun kan oruko mi ni iyalode abidemi abimbola iyalode ilu simawa ni sagam ati simawa lati ba won wa sibi won a se opolopo e laye eleyi oni je asemo kabiyesi gbogbo ilu n dun yugba leni tori toba wa won a pe nbe. Oh, God.
Pataki oye ne pe eni to ntoro to wi taye nfe taye ngba ti e o nse itan mole si nti o nsele to nko ni leko lori afefe to se ni pa ninu igbesi aye awon o ni won ri to bi fi mejo ni e se amo lupo ki ale je sa e gba ni mi kabiyesi lati je pe o wo pe lara awon ti won gohun safefe ni ile yoruba papa lowo eko sipinle ogun soyo ti pe o to si mi papa ni ile ekokia lowo po to si mi laarin awon bi egbegberun ti won gohun safefe ko no fi meje ko de si ba se fe pa itan yoruba ti egba o ni ba ipo ki atan ti ife o ni ba ipo ki atan ko di ba ti ba wa lati ipo ki atan to fi mi joye ki lo fe fi ki won e mo kika ba wa kabiyesi won seun won sese bere ni ipo ki sese bere si develop ni awa naa si sa ipa tiwa lati sugba kabiyesi lati mu itẹsiwaju ba ile pokia ẹ ṣeun. I'm rose.
If I had to sing a and I if I had a I'm not alone, follow. Don't feel better, I know me, awa baba ke ele ni ni olodun je ko ye mori fun gugu awon to njo ye leni. It's a very big party then gugu awon oju oju lu mo lo wa mi ba awon eyan la la ilu yi ni gugu won kan si leni olodun suba wa pelu gugu wa kabiyesi o ka de pe lori o kiru kere pe lowo ki bata pe lese e pe lori oye yi o olodun suba ma fun yin se o. Ko se nkan ti mo le se speaking tele won lo nitori pe ibi ti isura yan ba wa ibe lokoyan ma nwa
inu mi dun gidigidi gan nitori pe ngba ti mo de bi bayi gbogbo won lo fowo so wopo pelu mi gbogbo lo be ni fe mi so inu mi ma ndun ti ma ti ri won awon na de ma yi omo mi gan ni bo ti se awon kokon fun won na lo tele tele sugba ti ma continue lati ma se awon opo le oru aro ni si ki to wa si bi bayi mo ti ati fa awon opo kan ni awon kokon ati fun won lowo at least pe kan le fi toju awon mo atara won na then awon mo lewe mo ma fa awon na ni nkan sugbon as ma tesi waju nitori awon mi wa to je pe bi awon ro owo ilewe so ta ma san owo ilewe won eyan mi wa to je pe fe san owo ai je pa awon na la ma san so many things like that then mo de tun ro wi pe laipe lai jina mo ma lo si gbogbo awon ilewe yen lati wo awon mo wa ti o ni aso to da lati wo lo si ilewe to je pa le ra fun won lati fi ran won lowo na mo ki won fun ayeye ojo ibi won bi pe emi won ma se pupo odun laye won de pe lori ipo baba nla won won ni olohun ni pa won fun mi emi na olohun na ni pe mi na fun won a pepepe pelu ara wa orúkọ mi ni ọba aláìlúwà ọba maruf alagbe eléegúnṣe ìlú eléegúnṣe ọ̀tà awúrìlà àwa bá kábíyèsí wa ọba wa ọ̀gá wa mẹ́ńtọ̀ wa ọba àpòkíyà amáwáṣe ọdún kan lórí ayẹyẹ lórí ìtẹ bàbá wọn tí wọ́n ṣe wá wílé ní láti ìlú ọ̀tà láti wá sí àwọn wa ni pé kí àwa lọ́balọ́ba ká máa bára wa ṣe kádẹ̀ máa súnmọ́ra dáadáa tó dáwà náà la súnmọ́ra lójú kádẹ̀ respect ara wa ìmọ̀ràn mi sí àwọn lọ́balọ́ba rẹ̀ ìlú ọ̀tà ìdàgbàsókè ti bá ìlú ọ̀tà egúnṣi tèmi ti jọba sí ìdàgbàsókè wà ń bẹ̀ because there are many big companies àwọn infrastructure wà ń bẹ̀ so àdẹ̀dúgba ọlọ́run pé pàtàkì ìjọba ti bí ọdún mẹ́ta sẹ́yìn kò sí wàhálà ń bẹ̀ ikún kébí ikú ẹyẹ ń kébí ẹyẹ ọmọ èèyàn fún ọdún èèyàn so àdúpẹ́ pé atúbọ̀ máa tẹ̀ sí ní ìgbèríko àti ìlú káàkiri ẹ ṣe mo kí wọn pé wọ́n ṣe ọdún kan lénìí ní agbára ọlọ́run bá wọ́n ṣe 50 years wọ́n ṣe 100 years lórí ìtẹ̀ ọ̀lọ́ owó àtàlàáfíà pẹ̀lú ẹ̀mí gógùn ìgbà tó bá ti wọ̀n lọ́wọ́ náà ò ṣe mọ́ pé máa rí nìyẹn. Thank you.
Wale that is the 51 and also one year coronation and fashion. Odun kan ti kabiyesi pe ni ori te baba la so adebadura de kokia a tubo ma go last go one so kabiyesi den to nife ni kokia and awon mo kokia no so nife kabiyesi wa so mo gba ladura ke by this time of next year lagbo olohun I am sushon ti kokia tin reti ti pe o ma wa si imuse lasiko baba wa kabiyesi kabiyesi ni fe mi pupo emi na ni fe won ngba ta wa ni primary school kabiyesi senior mi so ngba ta na ma tun se the same secondary school ni mi atun jo aten kabiyesi tun senior mi lojo ori egbon ni won je so ogun kan na fi ju mi lo so an leni won so pe wa ma so cordialship mi ati won o so tight go so adegbadura ku odun tun bo lagbo olohun kabiyesi atun so polopo Oloye na ni mi en to ba ti je executive chairman ko ki aloka government so oloye ni o wa ta won ba won jo wa ni gbugba jo wa ni so oloye oba ni chairman na e se kon Je te iwo oye wo leja ti pese lero tele pe le je woye yi emi ni ba mo fi ti le kokia pelu iyawo mi alaja ni motalai yeye ba mo fi of kokia kingdom kabiyesi alaeluwa oba olusola olaniyan ohun lo fi ida wa lola ade dupe lo kabiyesi pupo adupe lo won oluwa ma fun won se ilu yi a ma goke agba lasiko ti won e se mo dupe Let's handle it, you know, and then see Boba Shelley. What's more, is a legal advisor for the camp.
Je vois du tout là, tu dis, oh non, pas mauvais. Mais tu dis, à chaque fois, oh yeah, il a daté. À chaque fois, oh non, oh yeah, oh. You know, maybe not for love, because any is the happiest thing for me. I'm so happy. Lágbára Ọlọ́run o gba wọn ma tu everybody lára. Isiaka GNI wọn wa ba wa fi project wa yi lọlẹ bayi ibi ta de gangan baba wa GNI e ma bo sa baba wa GNI e ma bo ni bi sa e ma bo sa ipo ki as ejo e je ki emi teri ba fun emi esa. I believe in you because ọkọ pataki ninu awọn oloselu ni yin mo ranti lodun to koja sa ki se pe tori e fe contest ni last year ni omo kekere kan fe se event to dey invite yin sibe alawi akitoye and you came, you attended, you encouraged and supported him. He said, he was a political campaign whatsoever. That tells us the kind of a person you are. You are a down-heart person, Baba. All of what you want, Baba, I was saying. But when I fell up on, I don't want to say for you. I want to say, but when I know money to God, a monkey, immunity, that's better. I'm glad I can eat for photo. Gbogbo ntẹ fẹ lọlọ wo ṣe gbogbo ntẹ fẹ ọlọwọ alẹ ìdàlù òkèrè kéde là á gbóhùn àgbà bọjọba kan rí là á gbóhùn ẹyẹ oriri ẹni bá pé ẹ ò ní débẹ lójú ẹwọn ẹdẹbẹ lẹyìn ẹ bàbá ìkó kí á strategic plan lélẹyìn. Kábíyèsó adé apẹlórí bàtà pẹlẹsẹ èrò kẹrẹ a máa kọ sí àwọn olórí àṣìṣe ẹkọ. Òbí kábíyèsí oníkókè àti kókè alára ọmọ wa ti gbogbo àwọn kábíyèsí tó wà ní ìkàlẹ̀ tí mo ti rí wọn ní ìkọ̀ọ̀kan ní ibẹ̀. Òbí èèyàn wa tí wọ́n ti wà lẹ́nu iṣẹ́ ìdúpẹ́dúpẹ́ tí mo ti gbà pé wọ́n kì í kọ ohùn mọ́ agogo lẹ́nu lágbára lọ́hùn òkè lọ́lá yá máa kàn sí Star Shinyan Peter òbí òkè bá mo bí ó wá ti gbogbo abáfátá. This is a strategic plan. Obi Oremi Eyomi Seriki Ilu Eba Omo Yewa Iwo ati Adopo Oti Yewa Omo Seriki Eba Iwo Tara Omo Kikopa Omo Eba Mesko Ti Iwo Wa Ni Ibi Ilemi. The thing is that Ipokea owó alára yewa yàtọ̀ anything that is yewa continuous project ní fún ìlú wa báyìí. Àkúrẹ́ ni mo ti kúrò ní àárọ̀ yìí títí bí aago mẹ́wàá àná láti barista làwa òrìṣà dáre onímọ̀lá ti débi. Fún ìdí èyí mo fẹ́ fi dáná wípé ikọ̀ tí ìbáṣe ti bá a sọ lẹ́yìn mi it does the keep of the high ground. Ọmọ lẹ́yìn wá, ara lẹ́yìn wá, àdàwà àtọ̀pọ̀ ìdẹ́mílẹ̀ kọ̀ọ̀sìlò. Pàtíkúlálẹ̀ ti dẹ́gbẹ́ 2022-2026 ni eléyìí. So I will start with a sum of 500,000 naira. Tí mo dẹ̀ fi ń ṣàkóso ọmọ yẹn mo bá lò dé o. Jìyẹ̀dà. Kilarigbo Live TV, ìkànnì amúlùdùn àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ.